ọdún yìí alága àgbáríjọpọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè títí ń ṣe gómìnà ìpínlẹ̀ èkìtì ọ̀mọ̀wé káyọ̀dé fáyemí yóò léwájú níbi ṣíṣí ọ̀nà náà ní déédé agogo mẹ́wàá àárọ̀ iwájú lọkọ̀ ìpínlẹ̀ ọ̀yọ́ ń lọ ìsìnkú oore ni ó sì kúnlẹ̀ sí Thank you.
very much. Showing the rich culture of Nigeria, of the Middle Belt.